Yes, ma. Iko atare ma. Oruko temi ni biga yo ma. Ajo ma se mo le oruko yin ma. Oruko mi ni iya afi ajoke. Ah, o da ma. Ma mo ti ba rin ni bayi te mi ba nlo ti mo ba nbo sejo se e nile ni abi e nibi te nbi. Ah. Oro lo so. Mo nile. Amo aye lo ko lu mi. Aye. Aye lo ko lu mi bi ti ba o se le salaye fun mi ma. Ẹ̀ṣọ́ bí ọmọ máa lọ́mọ jẹ́, mo jìyà tí ẹ̀ka lórí ọmọ, Ọlọ́run máa fọmọ jẹ́ mí níyà jẹ́ kí n rè ọmọ jẹ láyé mi. Ẹ̀ṣọ́ bí ọmọ máa lọ́mọ jẹ́, mo jìyà tí ẹ̀ka lórí ọmọ, Ọlọ́run máa fọmọ jẹ́ mí níyà jẹ́ kí n rè ọmọ jẹ láyé mi. Akọni lo so latari barika moto ta ko bu bibe nkan lo sele bayi oko wa kan lo accident o number yi de wa na number to file ti a le pe wa bo aspark ara e bayi bayi wa bo wa gboku ti o ye ni bo ni kin ti bere Ọlọ́run mi ibo lo ju re wa eleda mi ikunle meje lo ku meje o abita ni mo se to da mi loro abita ni mo se ko da ri ji ni Ọlọ́run gba mi o Ọlọ́run gba mi ese wewe mo ni ese wewe ikun ti poju gbeni owe ni pa fun ni ikun I ma doro ikun I ma doro asara ilu o si jebura o ese Ojojule wa ninu ile wa e ba mi yan ajoke o sebi opo lo bimo sile ti oke abi awon lojo gbogbo ni ya to bi mi lomo Ọlọ́run to ni dunu ni mo hun ke si o sebo un lo ladun to si iloyin awa meje ta ku yo dakun dabo ja ni lari kariba ti se ka sojo fun ya to bi wa lomo iya mi o ti jo dakun dabo ma tun kun mo arokan ni fe ku asun dake o audiru audigba lagboro Ọlọ́run ọba iya mi o ma ti to iya mi o ma ti to arokan ni fe ku asun da o awa to ku ma sojo fun e iya mi o to iya mi o ma ti to arokan ni fe ku asun da o awa to ku wa so asun da mo gba eyin omo mi o ma so nte fe ani mo gba eyin omo mi o ma so nte fe mo gba o sunkun mo ma so nte fe ani mo gba ṣẹgbẹ́ kí lọ́jọ́ orí ẹ àǹtí ẹ lẹ́nu rẹzọ o ta kì í ṣẹgbẹ́ má kàn máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi o a kì í ṣẹgbẹ́ pẹ̀lẹ́ o àdàgbà máa dánú kí ni èjì rẹ o àǹtí òponú kì í ṣàkọ́kọ́ rẹ kì í ṣe kejì rẹ o a kì í ṣẹgbẹ́ ọdún mélòó gan lo gba lọwọ mi oni sọ kú sọ o fọ́ọ̀kù
tu lo han e o iwo je mu e ilo sha won mo mi e wi ki un gbo ta lo be fa mo da mo mi lati ko to ye ki ma je gbadun so wa ye ki ru emi tu se mi mo pa aru ni tori omo sa papo aso lori omo mo ji se ti ya ni tori omo ta ni dire ba ko wa wa ko ro koko mo la ko koko mo le se o titi de ni awon omo mi fi ba e ba mi daro wa bi amo e ba mi daro wa bi amo ani e wa ba mi daro wa bi amo e ba mi daro this is so touching, ma. Epelema. So we don't want to go back to Mila Adama. And Emma, as someone who batted me, je, I'm not the kind of kuhon. So you feel like be she aye kolowa ni bubule tunsheleyi. She aye. Okay. Afo para ni. Be. Afo para ni sa. So you let explain for Adama. Eyin ara bi tun ti bere e tun ti bere ta lo ti mi lani yen to lo ta lo tun je di yen ni e ninu adiye meje oko to tun pe tun ji ki lo de ki lo sele ko tun wa la ko tun wa la ko pe to je di e mo fa yin lolo lowo mo fa yin lolo lowo pa bo bi ke da pari wa bayi adiye mi ni adiye yin na gbele wa nse baun e le bun ole pe kanka na pe pe e lo gbo la mo nso fun yin yi o lori buruku le to je di yen ni e tun wa so fun ni awon omo da mo ta de mo gbo je le san wa pata bayi Oni don bi gbo mo bayi o ti ko. O se se so. Oni gbo won ni ma je won ma je di oluwe. Ah. Se en ti mo se re. Ta duru ya to po bayi se wa je mi. Ah. Olorun ba dari ji mi o. La to mi lo yin mu. Wo ni Olorun. Ah, ekwelema. Okay. Okay. Emma Binuma, E ma gbiyanju ibi kan ba tin se pe ke ma tete kuro ni be e se oyo da fun yin eyin na dagba e dogo lagbara olorun bele ti yo ni gbe ni aye e se ti ba tun wa le on to be fun yin ni iru nkan bayi se mo ba yin bi bayi ma ah yin ni bi kankan mo nlo ibi mo gbe mo bo lo ndo lo ko mi ni Siwala. E se won ba n ki gbogbo awon eyan to fun lowo US o yo da fun. E se o yarale. Okay, yarale oro lesi gbo yen o. Mama so fun abi ka aye se pe mo o. Mama ti so pe eyan meta le pe ma n ja. Eni to gbo, eni to se fun ati eni to nse ya pa camera. O ya wi ni ani pa camera. Wa ipe ti ya se. Ti ya se to ba aye ya je. Ipin eni o ya wi pa camera ja o ya wi. Baba aye tori e. Omo ko si ja lo omo gbe. It's the next killer show.